mo fe ko gba lo sori di ori didu ori didu wa ti si mo ba so mo fe ki I want every one of us to stand up please amen aya ka lo si ori didu wa be I duro them didu wa amen hallelujah mo fe ka bere si jo wa so ba won ba nitori pe baba yen se anu wa duro titi lai lai ipa to bori gbogbo ipa agbara to bori gbogbo agbara okun to bori okun imisi to bori imisi omo eniyan apala to sole ayero eru jeje ni gbogbo le kile aladi pe ni ola o aladi pe ni oko o fokiri wokiri okakaka kiri to wole satani emi nu awon woli wole wole kan soso to wole okan to tun wole opolo eru aku olorun anu ni ele lawo olorun ni I divide. Allah will change your shape. Allah will change your body. Allah will change your soul. Allah will change your soul. Oba come that way. Ni money money ma moru. Acho ba tele baba ni. Oba so na dima kocha. Oba tucho budi de. Allah si bu para to si bu ma chenela. Oba go go iba. Baba si ko. Ebi ba yo. Acho kocha bu baba ni. Allah wa go go. I do. Oba oba. I do. Acha. I do. Allah will yadi ni. Allah will change. Allah will change. He's our deliverer. Didi
ṣe ti ṣe àwọn yóò fà tí bàbá yẹn ń jọ dànù ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin ọdún karùn ọdún kẹfà ọdún kẹjẹ ọdún kẹjọ ẹdún kẹsọ ẹdún kẹwàá ẹdún kọkànlá ọdún kẹjìlá. Ó fún mi lẹ́dìdí kẹsẹ̀ láti mọ jẹ kò sì fún mi ó sì rẹ̀rí. Ṣèbí wà lọ síwájú ogun lọ́lọ́ bàbá mi akẹ́yìn ogun lọ́bọ̀ owó ọmọ lọ́jọ́ fún lẹ́jọ́ bọ̀ bàbá mi abániṣẹ́ àmúyìnà àmúyìnẹ́dẹ́ láti ọdún kẹjìlá òun lọ́ abániṣẹ́ òun lọ́ fún mi lọ òun lọ́ fún mi dẹ́dẹ́. Mo bá nípa ìjọmọbìnrin kan olórin ni wọ́n ló mọ ṣiṣẹ́ ìránṣẹ́ pásítọ̀ tó mọ̀ pa ìtàn nǹkan tó ṣẹlẹ̀ ẹnu ọmọ ti gbọ́. Wọ́n ní pé lọ ṣiṣẹ́ ìránṣẹ́ níbì kan òun nìkan ló dá lọ kò kọ́ anybody dání kò kó bá kàn dání. Nígbà tó dẹ̀ dé bẹ́ẹ̀ níṣẹ́ lọ́ọ̀gá lọ́rùn wọ́n ga lọ́rùn mọ́lẹ̀ wọ́n gé apá wọ́n gé orí pásítọ̀ tó gé apá gbé apá lọ ṣùgbọ́n nígbà tá ṣìrí màá tú ó ti bọ́. Nígbà tá ṣìrí màá tó ti ṣe kí ni ó ti bọ́. Àwọn administration tí mò ń lọ tí mo tẹ̀ ní bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́run bọ̀tẹ́lì ń bá ṣàtìlọ máa lọ èmi dẹ̀ àtẹ́ pẹ̀lú mi máa tako tí bá dẹ̀ béèrè ọlọ́run ni kí n máa lọ èmi dẹ̀ máa tẹ́ pẹ̀lú ọlọ́run máa lọ. Amen hallelujah. Kò ń ṣe nípa mímọ̀ ṣe mi kò ń ṣe nípa agbára mi o. Daddy we will praise you forever bless you forever because this God is too good. I will praise you forever, bless you forever, because this God is too good. We praise you Adonai, we bless your name. We praise you Lord Adi, Adonai, we bless your name. Thank you, Lord Jesus. We worship. In Jesus' name, we worship. Hallelujah. Amen. I feel like you're alone. I'm not going to share today. I'm going to tell you on stage. But I'm going to around. Hallelujah. Mommy, you are welcome, man. The grace of God and the anointing of God will never run dry in your life in Jesus' name. I'm a she mama, I let you. In fact, I like you, only Baba, you ain't she mama. Mama, what's in one she mama? Me, my baby, mommy, my mommy, I let you. But I just love the song. I love the song. Hallelujah. Amen. So, I just like a she mama, you want to have a good job. Amen. Mommy, not a job. She wants to.
Thank you.
잘했어.